Kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà o. A bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà, ẹ tún jẹ́ kí a parí rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Èní ọjọ́ àbámẹ́ta, àbá rere fún ayé wa tí ẹ̀yin ní fún wa, ẹ̀yin Olúwa mú ṣẹ. Àbá tí a ní fún ara wa, ẹ̀yin Olúwa ràn wá lọ́wọ́ láti jẹ́ kó ṣẹ ní ọ̀sẹ̀ yìí. A fi ògo ìyìn àti ọlá forúkọ yín. Ọ̀rọ̀ tí a gbọ́ lé ní kó bá gbé tí ọ̀tún wa wọlé, kó má gbà tòsì jáde, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kínní. Àkòrí: kíni tẹ́ḿpìlì Ọlọ́run, apá ìkẹrin. Àkọ́sórí: ìwé àwọn ọba kejì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹjọ. Ìwé àwọn ọba kejì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹjọ. Aikia olórí àlùfáà sọ fún Sáfánì akọ̀wé pé, èmi rí ìwé òfin ní ilé Olúwa o. Ó sì fi fún Sáfánì ẹni tí ó kà á. Wàyí, ẹ jẹ́ ká mú bíbélì kíkà wa tòní nínú ìwé àwọn ọba kejì bákan náà orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹjọ dé ẹsẹ̀ ìkọkànlá. Aikia olórí àlùfáà sì sọ fún Sáfánì akọ̀wé pé, èmi rí ìwé òfin ní ilé Olúwa. Aikia sì fi ìwé náà fún Sáfánì, òun sì kà á. Sáfánì akọ̀wé sì wá sọ́dọ̀ ọba, ó sì tún mú èsì padà fún ọba wá. Ó sì wí pé, àwọn ìránṣẹ́ rẹ̀ wọ́n ti kó ọwọ́ náà jọ o, tí a rí ní ilé náà. Wọ́n sì ti fi lé àwọn tí ó ń ṣiṣẹ́ náà, tí wọ́n ń ṣe alábòjútó ilé Olúwa. Sáfánì akọ̀wé sì fi hàn ọba pé, Aikia àlùfáà fi ìwé kan lé mi lọ́wọ́. Sáfánì sì ka ìwé náà níwájú ọba. Ó sì ṣe, nígbà tí ọba gbọ́ ọ̀rọ̀ inú ìwé òfin náà, ó sì fa aṣọ rẹ̀ ya. Wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Tẹ́ḿpìlì Olúwa tún jẹ́ ilé ìmọ̀, ó jẹ́ ilé ẹ̀kọ́. Nínú ìwé orin Dáfídì orí 33 ẹsẹ̀ ìkẹrin, Dáfídì fi hàn, ohun kan ni mò ń béèrè lọ́dọ̀ Olúwa o, òun náà ni èmi yóò máa wá kiri, kí èmi kí ó lè wà ní ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè kíyèsí ẹwà Olúwa, kí èmi kí ó sì máa wà ní tẹ́ḿpìlì rẹ̀. Ní ilé Olúwa ó lè máa wo ẹwà Ọlọ́run, ó lágbára. Àmọ́ ṣá, Dáfídì tẹ̀síwájú láti sọ pé òun kò fẹ́ kàn máa wo ẹwà Ọlọ́run, ṣùgbọ́n òun tún fẹ́ wà níbẹ̀ láti lè máa kíyèsí i. Lọ́rọ̀ mìíràn ẹ̀wẹ̀, bí o bá ní ìbéèrè kankan fún Ọlọ́run, kó wọn wá sí tẹ́ḿpìlì rẹ̀, wàá sì bí ní tẹ́ḿpìlì rẹ̀. Nígbà tí o bá wá sí tẹ́ḿpìlì rẹ̀, wàá gba àwọn ìfihàn, yóò bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan fún ọ tí o kò ní lè kọ́ ní ilé. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ máa lọ sí ilé ìjọsìn pẹ̀lú ohun tí o lè fi kọ nǹkan sílẹ̀. Ó jẹ́ ibi tí o lè lọ láti kọ́ àwọn nǹkan tuntun àti láti lè ní ìwòye tuntun. Ọ̀pọ̀ ìgbà ló ti wà tí àwọn nǹkan mìíràn máa ń rú mi lójú, ṣùgbọ́n tí mo bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ yóò tàn sí ohun náà, màá sì gba ìṣípayá lórí ọ̀rọ̀ náà àti ọ̀nà tí èmi yóò gbà láti yanjú ohun gbogbo náà. Ìdí nìyí tí onísáàmù fi sọ pé, ọ̀rọ̀ rẹ ni fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ìwé orin Dáfídì orí 119 ẹsẹ̀ 550. Ilé Ọlọ́run jẹ́ ibi tí à ń lọ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àti pé nínú ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ìmọ̀ tí o kò ní lè rí ní ibòmíràn wà. Torí náà, tí o bá nílò ìṣípayá fún okòòwò, ètò ìdílé, iṣẹ́ ìránṣẹ́, ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàá rí ní ilé Ọlọ́run. Àwọn tí ó bá ń lọ sí ilé Ọlọ́run déédéé, níbi tí a ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní àdàlù, kì í ní ìpòrúurú fún ìgbà pípẹ́. Àmọ́ ṣá, o lè wá fẹ́ béèrè, báwo ni mo ṣe lè mọ̀ pé
ọ̀rọ̀ tí à ń kọ́ ní ilé ìjọsìn mi jẹ́ òtítọ́, kò sì ní àmúlùmálà. Wà á ní láti ṣe bí àwọn onígbàgbọ́ Berea tí wọ́n máa ń ṣe. Wọ́n máa ń padà lọ sílé láti wá ìwé mímọ́ láti rí dájú pé ó rí bí a ti kọ sínú ìwé mímọ́. Ohun tí wọ́n kọ́ ní ilé ìjọsìn. Ìṣe àwọn àpọ́stélì orí 17 ẹsẹ̀ 10 dé 11. Tí o bá ti ń tẹ̀síwájú láti wà ní agbègbè tí a ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní àbàwọ́n, ọgbọ́n ìmọ̀ yóò wà fún ọ. Kókó ìṣe: máa lọ sí ilé ìjọsìn déédéé pẹ̀lú àwọn ohun ìkọ̀wé rẹ lọ́wọ́ rẹ, kí o sì ní ìrètí láti gba ìmọ̀ tuntun àti ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ kíkan tí wọ́n máa ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ tí a bá fi ẹnu sọ, ènìyàn kò kì í pẹ́ gbàgbé, ṣùgbọ́n ohun tí a bá kọ sílẹ̀ ó wà níbẹ̀ títí láéláé ni àkọsílẹ̀ wà fún. Ẹ jẹ́ ká rí dájú pé tí a bá ń lọ sílé Olúwa kí a máa mú àwọn ìwé pélébé láti kọ àwọn ẹ̀kọ́ tí a kọ sílẹ̀ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olúwabùkọ́lá Ayakọ́ ni orúkọ mi. Nígbà tí a pàdé lọ́la, ìpàdé wa bí yóò dàbọ̀.